Ogun abẹ́lé apá kẹwàá. Ojukwu takú ó béèrè lọ́wọ́ Gowon pé níbo ni Nronsi wà. Ó ní bí wọn kò bá gbé Nronsi sí gbangba kò sẹ́ni tí yóò ṣe olórí Nàìjíríà. Yakubu Gowon, Muritala Muhammed àti Hassan Katsina mọ̀ pé ẹnìkan ṣoṣo táwọn gbọ́dọ̀ mójútó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni Emeka Ojukwu, gómìnà ilẹ̀ Ìgbò. Gbogbo ọgbọ́n tí wọ́n mọ̀ ni wọ́n ti lò láti fi tàn án jáde kúrò nílẹ̀ Ìgbò, ṣùgbọ́n àwọn náà mọ̀ pé ìṣòro ńlá ni fáwọn. Ojukwu kò jáde kúrò nílẹ̀ Ìgbò. Gbogbo ìpàdé tàbí àpérò tí wọ́n bá sì pè é sí, kàkà kó lọ yóò rán èèyàn lọ ni. Ohun táwọn ti rò ní pé tó bá ti lè jáde sí gbangba bẹ́ẹ̀, àwọn yóò mú un ṣíkún ni. Àwọn yóò sì ṣe bí àwọn ti ṣe àwọn ọ̀gá sọ́jà tó kù tí wọ́n jẹ́ ọmọ Ìgbò. Ṣùgbọ́n Ojukwu gbọ́n jù bẹ́ẹ̀ lọ ni. Ó takú kò jáde, wọ́n sì pé kò dá wọn lóhùn. Ohun tó ṣà ń tẹnumọ́ ni pé òun kò ní gbà kí Yakubu Gowon ṣe olórí ìjọba Nàìjíríà. Ó ní báwo ni Gowon tàbí ẹnikẹ́ni yóò ṣe sọ pé òun ni olórí Nàìjíríà nígbà tó ṣe pé Nronsi ló wà níbẹ̀. Ohun táwọn sì gbọ́ ni pé àwọn sọ́jà Haúsá kan jí Nronsi gbé. Kò sì sẹ́ni tó sọ pé ibi tí ọkùnrin olórí Nàìjíríà náà wà rèé. Bẹ́ẹ̀ níjọba ológun tó wà lÉkòó kò wá. Wọn kò sọ fún ẹnikẹ́ni pé ó ti kú. Nítorí bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè gba ipò rẹ̀ àfi nígbà táwọn bá gbọ́ pé ó ti kú. Lẹ́yìn náà làwọn yóò jókòó láti yan ẹni tuntun tí yóò máa ṣe olórí Nàìjíríà. Àáyá gbọ́n Ògúngbè gbọ́n ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àáyá ń tiro Ògúngbè ń bẹ̀rẹ̀ ni. Ojukwu mọ̀ pé wọ́n ti pa Nronsi, ṣùgbọ́n ó tún mọ̀ pé ìbẹ̀rù ohun tó lè ṣẹlẹ̀ kò tí ì lè jẹ́ kí Gowon tàbí ẹnikẹ́ni kéde ọ̀rọ̀ náà síta. Gowon náà mọ̀ pé Ojukwu mọ̀ pé àwọn ti pa ọkùnrin náà, ṣùgbọ́n ó kàn fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ kó bá àwọn ni. Ìyẹn ni wọ́n ṣe ń wá kí wọ́n rí bí mú un. Ṣùgbọ́n ọkùnrin náà kò ṣeé mú fún wọn nítorí ọ̀gá wọn ló ń ṣe nínú iṣẹ́ ológun. Ó sì wà nínú àwọn tí wọ́n kọ́ Muritala Muhammed níwèé àti ní iṣẹ́ sọ́jà ṣíṣe. Báwọn ti ń wá ọ̀nà láti mú Ojukwu yìí, bẹ́ẹ̀ náà ni òun náà ń wá ọ̀nà láti mú wọn. Òun náà ń wá ọ̀nà gidi kan tóun fi lè fìyà jẹ àwọn Gowon àtàwọn sọ́jà Haúsá tó kù nítorí aburú tí wọ́n ṣe fún àwọn Ìgbò, ìpakúpa tí wọ́n pa wọ́n láì nídìí kan pàtó, àti ẹ̀sín tí wọ́n fi àwọn ọmọ wọn àti àwọn ìyàwó wọn ṣe. Ṣé ní gbogbo ìgbà ni wọ́n sì ń ru òkú wọlé tí wọ́n ń gbé àwọn tí wọ́n ti gé lápá àtàwọn tí wọ́n ti gé lẹ́sẹ̀ wọlé lójoojúmọ́, tó sì ṣe pé ìjọba Ojukwu náà ló ń wá ọ̀nà láti tọ́jú gbogbo wọn. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí yóò rí àwọn èèyàn tí wọ́n ń kó wá yìí tí inú kò ní bí jàre. Èyí tó tiẹ̀ wá dùn wọ́n jù ní ti ọkùnrin kan tí wọ́n ń pè ní Major Okafor. Ọ̀rọ̀ ọkùnrin náà dùn Ojukwu àti àwọn Ìgbò ẹlẹgbẹ́ rẹ̀ gbogbo. Okafor yìí ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn Kaduna Nzeogwu tó kọ́kọ́ fìbọn gbàjọba ni. Wọ́n jọ fìbọn gbàjọba nínú oṣù kínní 1966 ni kó tó di pé wọ́n mú wọn tí wọ́n sì tì wọ́n mọ́lé. Nígbà tí wọ́n ti gbé e kúrò l'Ékòó tí wọ́n sì ti gbé e wá sí Abẹ́òkúta, kò sẹ́ni tó tún gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tàbí nídìí wàhálà kankan. Nígbà tí wọ́n ti gbé e kúrò l'Ékòó tí wọ́n sì gbé wá sí Abẹ́òkúta, kò sẹ́ni tó tún rò pé ọ̀rọ̀ rẹ̀ yóò ní wàhálà kankan nítorí wọ́n tì í mọ́lé níbẹ̀ ni. Pàápàá nígbà tí Gowon ti lóun gbàjọba tó sì jẹ́ àwọn Haúsá ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ń ṣèjọba lọ. Ṣùgbọ́n lọ́sàn-án ọjọ́ kan làwọn sọ́jà ọmọ Haúsá kan lọ síbi tí wọ́n ti Okafor mọ́ ní Abẹ́òkúta yìí. Lẹ́yìn tí wọ́n sì ti da iná ìbọn bolẹ̀ pẹ̀lú agbára, wọ́n fa Okafor jáde, wọ́n sì gbé jàǹtò. Ṣé òun gan ni wọ́n wá gbé? Bí wọ́n sì ti ṣe mọ̀ pé ó wà látìmọ́lé níbẹ̀ kò yé ẹnìkan. Lẹ́yìn tí wọ́n ti gbé Okafor yìí, inú igbó kan ni wọ́n gbé e lọ. Níbẹ̀ ni wọ́n ti múra láti dá sẹ̀ríà ohun tó ṣe lọ́jọ́sí tí wọ́n gbàjọba fún un. Ohun tí wọ́n á padà ṣe fún Okafor yìí kò dáa rárá. Bí wọ́n ti mú un dé inú igbó, níṣe ni wọ́n dè é lọ́wọ́ tí wọ́n dè é lẹ́sẹ̀. Wọ́n sì gbé e rúgúdú sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Lẹ́yìn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí í gbẹ́ kòtò níṣojú ẹ̀. Òun ò tètè mọ irú kòtò tí wọ́n ń gbẹ́, àfi nígbà tó rí i pé sàárè ni wọ́n ń gbẹ́ fóun. Nígbà náà ló ti mọ̀ pé wọn yóò lu òun pa ni, àti pé bí wọ́n bá pa òun tán, inú sàárè tí wọn yóò gbé òun sí nìyẹn. Ṣùgbọ́n wọn ò kúkú lu Okafor, kódà wọn ò fọwọ́ kàn án rárá.
ohun tí wọ́n ṣe ni pé lẹ́yìn tí wọ́n ti gbé sàárè náà tán tí wọ́n sì rí pé ó jìn dáadáa wọ́n tú okùn tó wà lọ́wọ́ ẹ̀ àti èyí tó wà lẹ́sẹ̀ ẹ̀ kúrò. lẹ́yìn tí wọ́n ti tú okùn ara ẹ̀ kúrò yìí ohun tí wọ́n ṣe ni pé wọ́n gbé e lẹ́ẹ̀kan náà wọ́n sì sọ ọ́ sínú sàárè tí wọ́n ti gbẹ́ láì tí ì kú ẹ̀ wọ́n sì bẹ̀rẹ̀ sí wa yẹ̀pẹ̀ lé e lórí. wọ́n wa yẹ̀pẹ̀ yìí bò ó lórí títí tí yẹ̀pẹ̀ náà fi ga sókè pátá tóun kò sì lè janpata nínú sàárè náà. lẹ́yìn tí wọ́n ti wa yẹ̀pẹ̀ dí kòtò náà tán wọn ò kúrò níbẹ̀ o. kàkà bẹ́ẹ̀ wọ́n ń jó yí kòtò náà po wọ́n sì wà níbẹ̀ fún bíi wákàtí méjì láti rí i dájú pé ọkùnrin tí wọ́n sin láàyè náà kò jí padà sáyé mọ́. lẹ́yìn tí wọ́n ti rí i pé ó ti kú pátá bẹ́ẹ̀ ni wọ́n tó lọ. àwọn ojúkú gbọ́rọ̀ náà lẹ́nugun inú ńlá ru wọ́n sí ìbínú wọn sì rúbò wọ́n lójú. ṣùgbọ́n lọ́jọ́ tí ọkùnrin kan tí wọ́n ń pè ní èsè dé sáàárín wọn tó sì ròyìn ohun tó ṣẹlẹ̀ gan-an ní ojúkú ti pinnu pé láé òun ò ní bá ìjọba àwọn Gowon ṣe àti pé bó bá jẹ́ àwọn Haúsá ni wọ́n ń ṣèjọba Nàìjíríà òun ojúkú yóò kó àwọn Ìgbò kúrò nínú àjọṣe náà àwọn yóò sì lọ dá ìpínlẹ̀ tiwọn sílẹ̀ síbì kan. èsè tí à ń wí ọ̀gá ológun ni ọ̀gá gbáà ni fún Gowon pàápàá nítorí ní gbogbo àsìkò tí à ń wí yìí oyè colonel lòun ti gbà nínú ológun bẹ́ẹ̀ ni Yakubu Gowon kò tí ì gba oyè náà ní tiẹ̀. ní gbogbo ìgbà tí wàhálà ń lọ lọ́wọ́ táwọn sọ́jà ń pa àwọn ọmọ Ìgbò lẹ́kọ̀ọ́ ọkùnrin náà wá ibì kan ó sá pamọ́ sí. ṣùgbọ́n lẹ́yìn tí wàhálà náà lọ sílẹ̀ ó tẹlifóònù sí Gowon ó sì sọ fún un pé tìjọba rẹ̀ lòun ń ṣe o. Gowon dá lóhùn pẹ̀lú ìdùnnú ó sì sọ fún un pé bó bá jẹ́ bẹ́ẹ̀ kó tètè padà sẹ́nu iṣẹ́ rẹ̀ kó máa lọ sí ibi tó ti ń ṣiṣẹ́ ẹ̀ tẹ́lẹ̀ kó jókòó sí orí àga ẹ̀ kò sẹ́nìkan tí yóò dí lọ́wọ́. ní Colonel Ese bá gba ibi iṣẹ́ ẹ̀ lọ ó dé ọ́fíìsì ẹ̀ ó sì jókòó ó fẹ́ máa bá iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ. ṣùgbọ́n kò tí ì lò ju 30 ìṣẹ́jú lọ níbẹ̀ nígbà táwọn sọ́jà Haúsá kan yọ lọ́ọ̀kan wọ́n ń bọ̀ wá bá a. ìbọn oríṣiríṣi ló wà lọ́wọ́ àwọn sọ́jà Haúsá náà èyí tó jẹ́ kó mọ̀ pé láti ọ̀dọ̀ àwọn ológun gan ni wọ́n ti lọ gba ìbọn náà wá. wọ́n ń bọ̀ lọ́dọ̀ Ese pẹ̀lú ìmúra ìjà ńlá wọ́n fẹ́ wáá fi ìbọn fọ́ gbogbo agbègbè náà ni. bẹ́ẹ̀ Ese ti rí wọn ló bá bá ojú fèrèsé fò síta ló bá ki eré burúkú mọ́lẹ̀ ó sì sáré títí tó fi débi tí wọ́n de wáyà aláṣọrọ mọ́. bó ti ń sáré lọ làwọn sọ́jà náà ń yìnbọn sí i ṣùgbọ́n wọn kò sáré lé nítorí wọ́n ti mọ̀ pé kò sí bí yóò ti gun ọgbà tí wọ́n fi wáyà aláṣọrọ bẹ́ẹ̀ yí ká wọ́n ti mọ̀ pé kò lè lọ. ṣùgbọ́n níṣe ni wọ́n fojú kéré Ese wọ́n ti gbàgbé pé ọ̀gá àwọn ológun ni nítorí bó ti débi wáyà yìí kò wò ó lójú rárá ó fò sókè tere ni ó sì di wáyà náà mú bó tiẹ̀ jẹ́ pé iṣó àti aṣọ́rò ń wọ̀ ọ́ ní gbogbo ọwọ́ àti ara rẹ̀ ó fò sókè lẹ́ẹ̀kan náà ó sì bọ́ sódì kejì ọgbà bárákì ọ̀hún ló bá ferege. nígbà náà làwọn sọ́jà yìí kó iná ìbọn bolẹ̀ wọ́n yìnbọn lu ara ògiri náà bẹ́ẹ̀ ló ń sáré ṣùgbọ́n ní gbogbo ìgbà táwọn fi ń ṣe eléyìí Ese ti dé ilé ọmọbìnrin kan tó sá pamọ́ sí níbẹ̀ ló sì gbà sá lọ pátápátá. inú bí àwọn sọ́jà wọ̀nyí wọ́n sì fi ìbínú padà sí ọ́fíìsì Ese níbẹ̀ ni wọ́n ti bá olórí àwọn òṣìṣẹ́ rẹ̀ ìyẹn Captain Ulokutafe. bí wọ́n ti rí ìyẹn náà ni wọ́n sì mọ̀ lọ́kàn ara wọn pé ọ̀kan nínú wọn ni ṣé wọ́n ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ wọ́n sì sọ lọ́kàn ara wọn pé bá a bá rí gún èèyàn yóò fò bẹ̀ṣẹ̀bọ náà ni. kíá ni wọ́n de Ulokutafe lọ́wọ́ wọ́n dè é lẹ́sẹ̀ wọ́n wá ń sọ ọ́ sókè wọ́n ń sọ ọ́ sílẹ̀ bí ìgbà téèyàn bá ń ju bọ́ọ̀lù sókè tó ń jù ú sílẹ̀ tí bọ́ọ̀lù náà sì ń ta bọ́ńbọ́ń. bí wọ́n ṣe ń ṣe ọkùnrin Ulokutafe yìí nìyí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fún títí tó fi kú síbẹ̀ pátápátá. nígbà tí àwọn ìjọba wọ̀nyí rí i pé nǹkan ń dàrú lójoojúmọ́ tí àwọn sọ́jà Haúsá kò gbà káwọn sọ́jà Ìgbò dúró sí ìtòsí àwọn mọ́ táwọn sọ́jà Ìgbò náà sì ń sọ pé àwọn kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ àwọn sọ́jà Haúsá. àwọn gómìnà ìjọba ìpínlẹ̀ gbogbo ní Nàìjíríà nígbà náà pe ìpàdé kíá nígbà tí wọ́n sì ṣe ìpàdé ọ̀hún ohun tí wọ́n wá ṣe ni láti wá ojútùú sí ọ̀rọ̀ tó ń lọ àti bí àwọn yóò ṣe yanjú ẹ̀. níbi ìpàdé tí wọ́n ṣe nínú oṣù kẹjọ ọdún 1966 yìí ni wọ́n ti kọ́kọ́ ṣòfin pé bí ọ̀rọ̀ ti dà báyìí o kí oníkálukú máa gba ìpínlẹ̀ ẹ̀ lọ ni. yẹn ni pé kí gbogbo àwọn sọ́jà máa lọ gbé ní báràkì tó bá jẹ́ ti ìlú wọn kí wọ́n kúrò nílùú onílùú. ohun tí èyí túmọ̀ sí ni pé gbogbo àwọn sọ́jà tí wọ́n bá jẹ́ ọmọ ilẹ̀ Haúsá wọn yóò máa lọ gbé ní àwọn báràkì tó bá wà nílẹ̀ Haúsá. àwọn sọ́jà tí wọ́n bá jẹ́ ọmọ Yorùbá wọn yóò wà ní báràkì ilẹ̀ Yorùbá.
bẹ́ẹ̀ ni àwọn sọ́jà tí wọ́n jẹ́ ọmọ Ìgbò yóò wà ní àdúgbò tiwọn. Ṣùgbọ́n wọ́n ní kò sẹ́nìkan tí wọn yóò gbà láàyè nínú àwọn sọ́jà yìí láti gbé ìbọn dání tàbí láti mú àwọn ohun ìjà kankan lọ sí àdúgbò wọn bí wọ́n ti ṣe ń lọ. Bẹ́ẹ̀ ọgbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì ní nítorí gbogbo àwọn èlò ìjagun ìbọn ọta àtàwọn nǹkan míì ilẹ̀ Haúsá ni wọ́n ti kó gbogbo ẹ̀ pamọ́ sí tẹ́lẹ̀. Báyìí ni ọ̀rọ̀ búrẹ́kẹ́ táwọn sọ́jà gbogbo gba àdúgbò wọn lọ, ṣùgbọ́n tó jẹ́ pé ilẹ̀ Haúsá ni ìbọn àtàwọn ohun ìjà gbogbo wà, kò sì sí ní àrọ́wọ́tó Yorùbá tàbí Ìgbò. Bí ọ̀rọ̀ bá di pàákìràkìtà ọ̀dọ̀ àwọn sọ́jà Haúsá ni nǹkan ogun gbogbo wà. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà adìẹ ti bà lókùn, ara kò rọ okùn, ara kò sì rọ adìẹ. Nàìjíríà kò lójútùú nítorí gbogbo ohun táwọn Gowon ń ṣe lẹ́kọ̀ọ́ ojúkù kì í bá wọn dá sí i. Bẹ́ẹ̀ ni kò ka ara rẹ̀ sí ara Nàìjíríà tuntun yìí. Ó ní òun kò sí lábẹ́ Gowon tòun àti pé Gowon kì í ṣe olórí ìjọba Nàìjíríà. Nígbà tí ọ̀rọ̀ wá rí bó ṣe rí yìí, ìjọba Gowon ní kí àwọn ṣètò ìpàdé àpérò kí gbogbo àwọn aṣáájú ilẹ̀ Haúsá, àwọn aṣáájú ilẹ̀ Yorùbá àtàwọn aṣáájú ilẹ̀ Ìgbò pàdé kí wọ́n lè bá wọn yanjú ọ̀rọ̀ náà. Ńlá àwọn yẹn bá pàdé wọ́n ṣe ìpàdé náà fún bí odidi ọ̀sẹ̀ kan láàrin ọjọ́ 13 sí 20 oṣù kẹsàn-án ọdún 1966. Àmọ́ ṣe nípàdé ọ̀hún forí ṣọpọ́n. Ìdí ni pé àwọn Haúsá tí wọ́n ti ń pariwo pé àwọn kò fẹ́ ìjọba unitary ìyẹn nígbà tí ń rọ́ọ̀sì ṣòfin, àwọn náà ni wọ́n wá takú báyìí pé òfin tí àwọn fẹ́ gangan nìyẹn nítorí pé agbára ti wà lọ́wọ́ wọn. Wọ́n ní ìjọba àpapọ̀ ló gbọ́dọ̀ ní gbogbo agbára. Àwọn kò fẹ́ ìjọba ọlọ́tọ̀ọ̀tọ̀ mọ́, ìjọba àpapọ̀ yìí nìkan làwọn fẹ́. Àwọn Ìgbò láwọn ò fẹ́ bẹ́ẹ̀, Yorùbá náà láwọn ò fẹ́ bẹ́ẹ̀, àwọn Haúsá nìkan ni wọ́n ní ohun tí àwọn fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ nípàdé náà túká tí wọn ò rí nǹkan kan mú jáde níbẹ̀. Àṣẹ kékeré la ti ń rí bọ̀ láti ẹ̀yìn wá, àṣẹ nǹkan ńlá míì tún ń bọ̀. Nítorí ní ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 1966 ohun tó ṣẹlẹ̀ náà burú, kò sẹ́nìkan tó ro irú ẹ̀ níbì kankan rárá. Ọlọ́run nìkan ló mọ ohun táwọn aṣáájú àwọn Haúsá tí wọ́n wá sípàdé tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́ náà lọ sọ nígbà tí wọ́n padà délé fáwọn èèyàn wọn. Kò sì sẹ́ni tó mọ bí àwọn èèyàn náà ṣe kó ara wọn pọ̀ lọ́jọ́ kan náà tí wọ́n sì bẹ̀rẹ̀ ogun líle káàkiri gbogbo ilẹ̀ Haúsá tí wọ́n sì ń pa gbogbo àwọn ọmọ Ìgbò tí wọ́n bá ti rí níbikíbi. Ṣé nígbà tí wọ́n ja ìjà àkọ́kọ́ níjọ́sí lẹ́yìn táwọn Murtala fìbọn gbàjọba, àwọn sọ́jà ẹgbẹ́ wọn ni wọ́n ń pa, àwọn sọ́jà Ìgbò tí wọ́n bá ti rí ni wọ́n ń pa. Ọ̀rọ̀ náà kò sì le jù bẹ́ẹ̀ lọ nítorí kò kan àwọn aráàlú rárá. Àmọ́ èyí tí wọ́n wá padà ìjà yìí ohun burúkú gbà ni ohun burúkú gbà pátápátá. Ìjà tí wọ́n bẹ̀rẹ̀ ní ọjọ́ 29 oṣù kẹsàn-án yìí, ìyẹn lẹ́yìn tí àwọn Haúsá wọ̀nyí ti ìpàdé tí wọ́n wá ṣe lẹ́kọ̀ọ́ dé, ìjà tó burú gbà ni. Ọ̀rọ̀ náà lè débi pé bí wọ́n bá rí ọkùnrin Ìgbò tó jẹ́ gìrìpá lójú ẹsẹ̀ ni wọn yóò bẹ́ ẹ lórí. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń gé ní apá kan àti ẹsẹ̀ kan ló pọ̀ jù. Ohun tí wọ́n sì ń ṣe ni pé bí wọ́n bá gé apá wọn ọ̀tún wọn yóò gé ẹsẹ̀ wọn òsì. Wọn kò fẹ́ kí wọ́n wúlò kankan láyé wọn mọ́ ni. Èyí tó sì burú jù ni tàwọn obìnrin. Bí àwọn Haúsá wọ̀nyí bá rí obìnrin ọmọ Ìgbò tó jẹ́ aboyún, wọn yóò fọ̀bẹ gbé oyún inú ẹ̀ jáde, wọn yóò sì pa tọmọ tìyá náà sí gbangba. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn obìnrin wọn tí kò ju ọmọ ọdún 10 lọ ló jẹ́ tí wọ́n bá ti rí wọn, wọn yóò kì wọ́n mọ́lẹ̀, wọn yóò sì máa fi tipátipá bá wọn lò títí tí irú ọmọ bẹ́ẹ̀ yóò fi dákú tàbí tí yóò kú pátápátá ni. Nígbà tọ́rọ̀ náà lè débì kan ní Kánò, àwọn ọmọ Ìgbò tó lówó díẹ̀ lọ́wọ́ ríbi ṣa ara wọn jọ, wọ́n sì wá ọ̀nà dé pápá ọkọ̀ òfurufú Kánò. Wọ́n ń fẹ́ sá lọ, àti ọmọdé tó wà níbẹ̀ àtàwọn àgbààgbà àti àwọn obìnrin tí wọ́n ń tọ́mọ lọ́wọ́ àtàwọn sisi tí kò tí ì wọlé ọkọ. Àwọn àgbàlagbà ọkùnrin wà níbẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọdékùnrin gbogbo. Ohun kan náà tí wọ́n ń dúró dè ní bí aeroplane tí wọ́n ń retí yóò ṣe dé tí wọn yóò sì kó sí kóró tí gbogbo wọn yóò sá padà sí ilẹ̀ Ìgbò wọn. Níbi tí wọ́n wà yìí ni nǹkan ti ṣe, nítorí níṣe ni àwọn sọ́jà Haúsá bá wọn níbẹ̀, wọ́n sì pa gbogbo wọn pátápátá láì kù ẹnìkan. Ní ìlú Zaria, ohun tí wọ́n ṣe fáwọn Ìgbò tó wà níbẹ̀ le gidi gan. Níṣe ni wọ́n tọ̀ gbogbo àwọn Ìgbò wọ̀nyí tí wọ́n tọ̀ wọ́n lọ sínú ṣọ́ọ̀ṣì kan. Inú ṣọ́ọ̀ṣì ọ̀hún ni wọ́n sì wà tí wọ́n kún bẹ̀ tẹmútẹmú. Nígbà náà làwọn sọ́jà Haúsá wọ̀nyí wọlé tí wọ́n sì tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì náà pa. Wọ́n sì pa gbogbo àwọn tó wà níbẹ̀ tí wọ́n sá pamọ́.
pẹ̀lú gbogbo eléyìí ìjà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nítorí ojúkú takú pé pẹ̀lú èyí tí àwọn èèyàn wọ̀nyí ń ṣe tí àwọn sójà ń pààyàn tí àwọn aráàlú náà ń pààyàn ó ti fi hàn pé Ìgbò àti Haúsá wọn ò ní lè jọ ṣe mọ́ láéláé wọn. Nígbà tí ọ̀rọ̀ náà kò ṣeé yanjú mọ́ rárá táwọn orílẹ̀-èdè àgbáyé gbogbo sì rí pé ogun gidi ń bọ̀ ní Nàìjíríà nítorí àwọn Gowon ń fẹ́ fi agbára mú Ojukwu náà sì ti ń dúró dè wọ́n pẹ̀lú àwọn ọmọ ogun tiẹ̀ nílẹ̀ Ìgbò. Olórí ilẹ̀ Ghana ọ̀gágun Joseph Ankra ó dìde ó bẹ̀rẹ̀ sí bá àwọn olórí orílẹ̀-èdè àgbáyé tó kù sọ̀rọ̀ ó ní kí wọ́n má wo Nàìjíríà níran báyìí o gbogbo ayé sì fọwọ́ sí pé kó bá wọn parí ìjà náà. Nítorí bẹ́ẹ̀ Ankra pè pàdé àwọn olórí Nàìjíríà àtàwọn olórí ilẹ̀ Ìgbò sílùú kan tí wọ́n ń pè ní Àbúrì ní Ghana. Ọjọ́ 4 oṣù kínní ọdún 1961 ni wọ́n fi ìpàdé náà sí. Ẹ tún pàdé wa láìpẹ́. Ọláìwọlá Alága ló ń tú pẹrẹpẹrẹ ìtàn ogun abẹ́lé yìí fún Bùdó Àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú dédé àkókò yìí o.